ẹ kú gbàdúrà. Gbogbo àyà ń fẹ̀ sí lójoojúmọ́ ẹnjìníà. Ẹ pẹ̀lẹ́. Àyà ń fẹ̀ sí lójoojúmọ́ ni. Ọ̀dọ̀ ọmọ kan tí mo fẹ́ gbé fún yín. Ẹnjìníà bá wọn wọ́n mi nílò wọ́n mi kìí mi nílò àwọn mi nílò wàá gbé fóònù sí. Hello, ẹ kú iṣẹ́ o. Comfort, kí ló ṣe lọ́wọ́ sí? Jọ̀ọ́ mo fẹ́ kó bá fọkàn pé tíìmì fún mi nì kí tíìmì yọjú sí mi náà ní bookshop. Tíìmì lọ́dìt. Jọ̀ọ́ sáré bá ń sọ kó yọjú sí náà. Lé mo ti pé ọ̀dìgáyà mo ti pé audit officer. So mo fẹ́ kó sáré yọjú sí náà. Ìlà ìbísí. Iṣẹ́ tó yẹ kí ẹ ṣe láti ogún ọdún. Ìgbà tó ìtọ̀ bá ṣe ń bú tẹ́sán bá ṣe ń wọlé máa sáàkì. Gbogbo iṣẹ́ tó ń ṣe láàkántọ̀ ṣẹ́rí ní ìmọ̀mọ́dé iṣẹ́ iṣẹ́. Right now, iṣẹ́ August tó yẹ kẹ́ ti parí by middle of September. At least, Intel ń ṣe tó yẹ pé kìnìkì ok ẹ̀dọ́ fẹ́ ń kíkù kíní record daily. Kí wá ní purpose record daily tẹ̀ ń kíkù sí? You are keeping the record daily. Iṣẹ́ wẹ̀rọ ṣe wọ́n á ṣe ní kúrú kápì tó bá ń ṣe nílùú àwọn big company yẹn ká ẹ̀ ṣe ni wọ́n like wọ́n máa business ní onífọ̀ fún